A kí yín káàbọ̀ lónìí sórí ẹ̀kọ́ èdè Yorùbá wa. Lónìí a máa sọ̀rọ̀ nípa àṣà ìlà kíkọ ní ilẹ̀ Yorùbá. Ọ̀kan pàtàkì lára àwọn ọ̀nà tí à ń gbà ṣera wa lọ́ṣọ̀ọ́, ìyẹn oge ṣíṣe, ni ìlà kíkọ jẹ́. Ìlà kíkọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, onírúurú ìtàn ni a gbọ́ nípa ìlà kíkọ ní ilẹ̀ Yorùbá. Àwọn kan wípé nítorí ogun ọ̀tẹ̀ àti ìjínigbé tí ó pọ̀ ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́, òun ni ó fa tí Yorùbá fi ń kọ ìlà kí wọ́n lè máa dá ara wọn mọ̀ tí wọ́n bá pàdé ara wọn, nítorí àwọn tí ó ń ṣe òwò ẹrú tí ó máa ń jínigbé lọ tà sí oko ẹrú. Àwọn òpìtàn mìíràn wípé ní ayé ìgbà Aláàfin Ṣàngó ni ìlà kíkọ bẹ̀rẹ̀. Àmọ́ èyíkéyìí tó wù kó jẹ́, ohun tí a mọ̀ dájú ni pé àájò ẹwà ni Yorùbá ń fi ìlà kíkọ ṣe, nítorí èyí hàn dé nínú ọ̀rọ̀ wọn tó wípé bí àṣà kẹ́kẹ́ ogún, bí abo àbàjá ọgbọ̀n, àájò ẹwà náà ni gbogbo wọn. Ǹjẹ́ ìlà kíkọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, oríṣiríṣi ni wọ́n: pélé, tùré, kẹ́kẹ́, àbàjá, gọ̀m̀bọ́ àti èjì ọ̀mọ̀ ni àpẹẹrẹ àwọn ìlà kíkọ tí a ní ní ilẹ̀ Yorùbá. Èjì ọ̀mọ̀ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í ṣe ìlà ojú, ìlà ara ni. Láti ìgúnpá, láti èjìká títí dé ọrùn ọwọ́ ni wọ́n máa ń fà á sí apá méjèèjì. Àwọn Ifẹ̀, ìran Olúfẹ̀ ni ó ń kọ èjì ọ̀mọ̀. Èyí hàn dé nínú oríkì wọn tó wípé Olúfẹ̀ akèjì ọ̀mọ̀, àbúnlẹ̀, ojúrábẹ́sà, ojúrábẹ́sà, olé gẹ́ngẹ́, àbú, ojúrábẹ́sà, ojú mi yẹ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni oríkì àwọn Olúfẹ̀ ni. Kí là ń wí? A wí pé ìlà kíkọ jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àṣà ilẹ̀ Yorùbá, lára àwọn ọ̀nà tí à ń gbà ṣoge ní ilẹ̀ Yorùbá. A ní pé oríṣiríṣi ni ìlà tó wà: pélé, kẹ́kẹ́, tùré àti àbàjá. Àpẹẹrẹ ìlà ni wọ́n. Àbàjá mẹ́ta mẹ́ta wà, àbàjá mẹ́rin mẹ́rin, àbàjá mẹ́jọ mẹ́jọ, mọ́kànlá mọ́kànlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni a ní pélé kétu àti pélé ẹ̀gbá lára àwọn ìlà tí à ń kọ. Ǹjẹ́ kò ní jù báyìí lọ lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa. Kó tó di ìgbà míì tí a máa mú àkọ́tun wá sí ojú ìwòran yín, ẹ̀yin lè fẹ́ kọ́ èdè Yorùbá síwájú sí i. Ẹ yẹ̀ wá wò lórí àwọn ayélujára wa, lórí Instagram àti Yorùbá Clinic, lórí Facebook Yorùbá Clinic, lórí Twitter Yorùbá_Clinic, lórí YouTube Yorùbá Clinic TV. Ẹ̀rọ alágbàtà wa ní www.yorubaclinic.com. Òun ni ẹ ti lè darapọ̀ mọ́ wa kí ẹ̀yin kí ó sì kọ́ èdè Yorùbá tí ó múnádóko tí ó sì yọ̀rọ̀ǹtì. Ǹjẹ́ kó tó di àkókò náà tí a máa mú àkọ́tun wá sójú ìwòran yín, èmi olùkọ́ àti atọ́kùn yín Ọláìyá Àyìndé Ọlánrewájú, mò ń wí pé ẹ wà ní àlàáfíà.